to wa kula ni wa e wa ni kama immortalize e ni kama darwe idire aniyan ta ni re sugbon gugu awon ti won so be ti won ba mo aniyan ta ni o seese ta ni won mo aniyan ta ni o seese ki awon na ma so be ki olohun ko mu awon aniyan wa yen ko fi da wa ni ejo ni apotan ohun ni wi pe baba wa kabiyesi oluwo tile iwo won so wi pe awon wa pelu wa sugbon ki wa lawon fe wa ma se laarin baba wa makara won ni ki lawon fe wa ma se laarin awon ori ade ori ade ori ade o da mi loju pe ti won ba wo program in life ninu ile ninu ipanuje ohun ni won ma wa bi pe ki lo sele yi fun ide eleyi akira wa kwara ferako ni apotan siwaju kishama ni to se ki note point ka wa to kole ka bo si program mi ohun na ni wi pe program ta gbe kale yi ki se awa omo tampan nikan la fowo ti leyin o gbogbo awon egbe olorin nile iwo won support wa gbogbo egbe soro soro nile iwo atagbegbe e won support wa gbogbo egbe onijo niwo atagbegbe e won support wa gbogbo awon comedians awon oni skit niwo atagbegbe e won support wa idi niyan to fi je ipe libi backdrop yen nta ko sibe ni pe powered powered by concerned fans, colleagues, friends, and family. Awon ni firu egba o. Gbogbo awa ta wa bi ati awon ti won laaye lati wa bi. Olorun da koko ba ni fun gbogbo wa ni emi gigan. Bismillah inna atoida. Lara awon ti won ba wa dawo si, lara awon na ni ANTP. Ni egbe osere ANTP awon na ba wa da si o ni wo ati agbegbe e. Gbogbo asisi kodri ati seriki ati oga amofi afolabi ati iyabo oko ati egun alari mofi ati gbogbo won be kolon da kokoba ni fo wuriji won.